أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وصلى الله على محمد وآله طيبين طاهرين. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. أفي أسكو إيكي رمياني نسلامو بي. السلام عليكم ورحمة الله وبركاته. إيكي والله واتي على أفي عليكي وما با إني كوكين واقبي. أيها رمياني نسلام إيجا ما ويبي وكان ما واقبلاك باعوا أفا عموا السلفية الوهابية تيا مسي أفا الإمام أحمد بن حنبلي إيجا ما كوي أفا يي inu awon kuburi yunu la fa iwa inu awon ti o ma lo sibi sare ti o ma be sare wo ke wa si ko ma lo sibi sare lasan ke si ko tu ma be sare wo lasan te ba tu de bi sare won tu ma kisi sare won ma fora sare won ma se tabaruk pelu sare ya subhanallah lati gba albaraka e to wa ni sare yen afa ahmed bin hanbali ninu awon kuburi yu lafa yi wa o kuburi lafa yi kilo wa dile ni ta awon salafiya al wahabiya awon takfiriya kilo ri ti won ka fara awon eyan kilo ri ti won ka ma lo sibi sare awon eni olohun kilo ri ti won ka ma lo sibi sare anabi wa muhammad kilo ri ti won ka ma lo sibi sare al imam ali alayhi salam kilo re ti won ka ma lo sibi sare al imam al husain alayhi salam kilo re ti won ka ma lo sibi sare baba ashi abdul qadiri kilo re ti won ka ma lo sibi sare baba wa ahmed tijani kilo re ti awon salafiya al wahabiya re ka ma lo sibi sare baba wa ashi adam lagege kilo re ti won ka ma lo sibi sare baba wa kamal al hadabi kilo re ti won ka ma lo sibi sare baba wa kamaludin alhadabi ni lorin kilo de ti won ka ma lo sibi sare awon eni olo lati lo le gba albarika nibe waras asiri pa afa awon ke se pe won lo sibi sare won tu se fatua nipa wipe ko si o to buru ka lo sibi sare awon eni olohun bi anabi wa muhammad ka wa dibi sare yen ka wa ma fowo kan sare kama kisi sare kama rababa nibi sare kama sitabaruku nibi sare ko si to buru nbe edakun ta ba le je keferi ta ba le je kuburi ta ba le je mushiriku na mushrik a je pe afa yin ahmed bin hanbali mushrik lo na kuburi lo na abo sare lo na ati be be lo aladaada le lo na sugbọn tẹ bá ti gbà pé àfa yín ahmed bin hanbali ẹni ọlọrun ni ẹ fà wá náà lẹ ká lọ síbi sàárẹ àwọn ẹni ọlọrun ká lọ síbi sàárẹ àwọn bàbá wa ká lọ síbi sàárẹ ká lọ kíìsì sàárẹ wọn ká lọ sí tàbárùkù pẹlú sàárẹ wọn ká lọ fi àlùbáríkà iṣẹ tí wọn gbèsè nílé ayé ní ti dáadáa ká lọ fi tọrọ kẹrin bi sàárẹ wọn ẹ fi wá lẹ ẹ mọ ká fara wa mọ àmọ tí ẹ bá fẹ máa pè wá ní onípídíà tẹ bá fẹ mọ fàṣàkọ wa tẹ fẹ mọ bàdá wa tẹ fẹ mọ kàfàrà wa ẹni àkọkọ tẹ kọkọ kàfàrà tẹ kọkọ bàdá tẹ kọkọ fàṣàkọ òun náà ìta ni òun náà làáfà yín ahmed bin hanbali. kí lè rí wa lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹ wo tíra tó wáwájú mi orúkọ tíra yìí náà ni masailu alimamu ahmed kitabu al-ilal wa ma'rifatu rijal ẹtọ ni tíra yìí náà ni ọ̀kan náà àwọn àgbà àgbàlagbà afa alusunna asalafiya alwahabiya ni ahmed bin muhammad bin hanbali alimutawafa miate wawaid warbain afa ifa yìí náà ni 241 ẹtọ si takikirẹ ni a doctor wasiyullah bin muhammad abbas ariyadi ni wọn ti tẹ tíra yìí jáde kìí ṣe iran wọn ti tẹ bẹẹ ni wọn tẹ ní iraq tẹ́bá lọ wo page 492 tẹ́bá lọ wo masala 3243 sàátù àrọ́júlẹ̀
Abdullahi ibn Ahmad ọmọ afa Ahmad ibn Hanbal ta mọ sí Abdullahi ibn Ahmad ó bí bàbá rẹ̀ Ahmad ibn Hanbal ó bí léèrè nípa ọkùnrin kan ìyá mọ́sùn mi bára nàbí arákùnrin yìí ó lọ síbi mímbàrí ànábì Muhammad nílùú Madina ó wá bẹ̀rẹ̀ sí ní fọwọ́kan mímbàrí ànábì Muhammad wàyà tabarraku bí mọ́sìhì kẹwàá sí pọ́ fọwọ́kan mímbàrí ànábì Muhammad nìkan ó tún wá sí tabarraku pẹ̀lú rẹ̀ ó ń wá àlùbáríkà pẹ̀lú mímbàrí ànábì Muhammad yà subhanallah ànábì ò sí láyé mọ́ arákùnrin yìí lọ síbi mímbàrí ànábì Muhammad ó wá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ra mímbàrí ànábì Muhammad ó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ra wàyà tabarraku bí mọ́sìhì ó tún wá ń tọrọ kọ́lọ́dún ọlọ́run ọba ó ń tọrọ àlùbáríkà ó ń tọrọ ọmọ ó ń tọrọ owó pẹ̀lú bó ṣe ń fọwọ́ kan mímbàrí ànábì Muhammad yìí kìí ṣe pé arákùnrin yìí kìí ṣe pé fọwọ́ kan ó fọwọ́ra mímbàrí ànábì lásán wàyù kọ bílùhù ó tún wá ń kí sí mímbàrí ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam subhanallah yóò gbẹdu síbi mímbàrí ànábì báyìí yóò wá kí sí ọmọ gbàdúrà mi albarka mímbàrí albarka ẹ̀ tó wà lórí mímbàrí albarka ẹ̀ tó ṣe khutbah lórí mímbàrí òun náà ni ànábì Muhammad afa abdullahi ibn Ahmad ibi abara Ahmad ibn Hanbal ó ń bi léèrè nípa wípé akíni dájú arákùnrin yìí èyí tó wá sí mi léèmọ̀ ni wípé sẹ́rí arákùnrin yìí kìí ṣe wípé ó ń fọwọ́ kan mímbàrí lásán kìí ṣe wípé ó ń kí sí mímbàrí lásán rárá o wọ̀yẹ́ falù bìlẹ̀ kọ́bùrì mísìlà zálìk wọ̀yẹ́ falù bìlẹ̀ kọ́bùrì mọ́sá mísìlà zálìk ìgbà tí arákùnrin kò níbi mímbàrí ànábì ó wá lọ síbi sàárẹ̀ ànábì ó wá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ra sàárẹ̀ ànábì báyìí ó ń fara ro sàárẹ̀ ànábì báyìí ó wá ń yíra mọ́lẹ̀ níbi sàárẹ̀ ànábì báyìí subhanallah subhanallah wàyà tabarraku bí mọ́sìhì ó tún wá ń tọrọ àlùbáríkà bó ṣe ń fọwọ́ ra sàárẹ̀ ànábì ó tún wá ń tọrọ àlùbáríkà pẹ̀lú rẹ̀ kẹwàá síbẹ̀ lásán o ó tún wá ń kí sí sàárẹ̀ ànábì Muhammad ó fi ẹnu rẹ̀ ó fi kí sí sàárẹ̀ ànábì Muhammad ó wá ń yí ara mọ́lẹ̀ níbi sàárẹ̀ ànábì Muhammad ó wá ń tọrọ nǹkan yà subhanallah abdullahi wa ni gbogbo ohun tí arákùnrin yìí ń ṣe tó ń fọwọ́ kan mímbàrí ànábì tó ń kí sí mímbàrí ànábì ó fọwọ́ kan sàárẹ̀ ànábì ó kí sí sàárẹ̀ ànábì yùrídù bí zálík àtàkọ́rùbá ilàlá ohun tó ń wá náà ni pé ó fi ń wá láti súnmọ́ ọlọ́run ọba ó fi ń wá láti fi tọrọ nǹkan lọ́dọ̀ ọlọ́run ọba ó ń fi ń wá kí ọlọ́run ọba kó bí àbùkátà ń ó fi kíní ó fi ṣe ẹ̀sìn ni tàkọ́rùbá ilàlá ó fi súnmọ́ ọlọ́run ọba kí ni ìdájọ́ arákùnrin yìí ẹ dákun kí lọ́yẹ kí ìmọ̀ Ahmad ibn Hanbal sọ wá káfír káfìrí ni fásikì ni mùsírìkì ni mùbútádì ni ohun tí wọn kí mọmọ Ahmad ibn Hanbal sọ nìyẹn fàkọọlà ìjẹ́ ẹ̀gbọ́n tí mọmọ Ahmad ibn Hanbal sọ ìmọmọ Ahmad ibn Hanbal ni sẹ́ẹ̀rí arákùnrin yìí tó fọwọ́ kan mímbàrí ànábì tó sì kí sí mímbàrí ànábì tó fọwọ́ kan sàárẹ̀ ànábì tó sì kí sí sàárẹ̀ ànábì tó wá tún ṣe tàbárùkù pẹ̀lú sàárẹ̀ ànábì sẹ́ẹ̀rí kan tún ṣe yóò làbá sàbìzálẹ̀ kò sí ìka tó burú ń bẹ̀ yà allahumma salli ala muhammad wa ali muhammad wa ajil farajahu ìyẹn ni wípé kò sí tó burú ká lọ síbi sàárẹ̀ ànábì ká wá máa kí sí sàárẹ̀ ànábì ká máa fọwọ́ kan sàárẹ̀ ànábì ká máa ṣe tàbárùkù pẹ̀lú rẹ̀ kò sí tó burú ká lọ síbi mímbàrí ànábì kẹwàá sàdébì nìkan ká lọ mímbàrí àwọn ẹni ọlọ́run ká lọ síbi sàárẹ̀ àwọn ẹni ọlọ́run yà subhanallah ká máa lọ kí sí sàárẹ̀ wọn ká máa fọwọ́ kan sàárẹ̀ wọn ká máa tọrọ kata fẹ́ pẹ̀lú àlùbáríkà wọn lọ́dọ̀ ọlọ́ba níbi sàárẹ̀ wọn kò sí tó burú ń bẹ̀ afa Ahmad ibn Hanbal ni lába sàbí zálìk kò sí tó burú ń bẹ̀ o èèyàn mayà nínú islam ẹ lọ síbi sàárẹ̀ àwọn ẹni ọlọ́run ẹ lọ tọrọ kata ẹ fẹ́ àwọn sàlàfíà ò ní àlùbáríkà lára wọn ò sì fẹ́ káwọn ò ní àlùbáríkà ṣùgbọ́n àwa ti jágbọn rárá ẹ lọ síbi sàárẹ̀ àwọn ẹni ọlọ́run ẹ lọ gba àlùbáríkà ẹ lọ síbi sàárẹ̀ àdìmọ́mùdùsẹ́ ní ilẹ̀ iraq ní karbala
e wa sibi sare ma murido ni mashad e wa sibi sare ya wa masuma ni kumu bi bayi e lo sibi sare baba sharam lagege e lo sibi sare baba wa a kamal lahadabi e lo sibi sare baba wa abdul qadir kayla jailani e lo sibi sare baba wa قامر تجاني الاطرال بركة كسنتو برومب افا احمر كنو عمبالي وقام سلافية اوني لا بحث بسالي كسنتو برو كالوسي بساري عميني اللون كالوسي بساري النبي كما فورا ساري وان كسما كيسي ساري وان كما واسي تباركو بلو ساري وان كسنتو برومب كلو باكو قبلي ني بادة فوا وصل الله على محمد وآله طيبين طاهرين اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم.